tatuka kumbaka kaya ye falesa enda mailimu ale kami lui matokwe osodo ya mate olon ti otele mate olon ma kwinto olon wi ma kwinti ofe ti ofere si tele inna la la yakfuru an yushaka bihi gbogbo afa loma ki se mutasabi mo kamu ni nto ye everybody lati kedi ti so eye yan o wo ne foriji ke do rukupo mo eye se ke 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 o to ko yan o tun yo ko lori awo tin ko yan ke o jo ko lori tebu nko yan ke o na ro waju class nko yan ke nko yan tefsiru nko yan fikiu o si nsebo yo si ke aya ona yo si tu baba ma ke ba laya ni o bi afa wa kini te se njo ni o so si ra se ko anukun la o no je pe fa ko ma po yi yo sa se nko ma ko nsebo ko la bo npe ni nkan mi fa subawo eyan won pa afa le jo olorun lo won ma ti ju afa pe ka ma se afa ko ma binu ko ma se pe fa won won o si ni ti ju olorun yasakhfuna min an-nas wala yasakhfuna min allah wa huwa ma yudu bi jismi allah yadum al-qawl olorun lawo yan fara pa ma fun eyan egbe won won rara pa ma fun won olorun oba to ri won gba won soro kele kele ni koro laarin oru to ri e se ti nfe bi ki bi te ri e wa ti mo ti ri e ti ju emi e beru mi e konu mi ma eyin egbe yin le wa ntiju e won ton wo si bi komo ri se eyan ni nature of insa bolaru jana jo fin wo olorun e ko to bi le mi waju suwa ba te ba ti kono olorun ma kewre nkan ni o ma se nkan kan yo si ma jari enu e to pe to ri olorun koro koro yen e ke to ya awon ulama e pin awon afa ati me lori laye won pin si meta meta ni won pin si ati yo kanu shedu ibrahim de soleh lona meji ototo ati kan dugbe ati kan lolu loyo to lati bere dopin la nka ti raun volume 3 la fe pari merin ni na se gbo volume se e wonu ati wa lori e ulama u dawla wa ulama u dini wa ulama ul milla wa awon fa sarai meteta in menu se riadu sole ko lon sa fa ko se ala fa esin ko mo se ala fa akun je afa ajoba afa ti gbogbo yan pa afa re je ko si ko fa nkan kan o nga bujo en ti oke nkan kan lo to mo se abe nasiba min alkitabi ta fun lawon tira al munazzal nu ta ta sokale wal murabbi kitabi at tawrata wal injila ni tawrata ti injila ran wi awon ta fun tawrata ti injila ni o te fe kan yo ana baba ti gbo baun ti ya ko biti bi olorun lonu wa ko dhukiru masala wa huwa kabul asraf awon onimo so fa pe eni ti toro igberuju gan te ko ri e lo tori e sokale bo ti e pe ta ya ba sokale tan yo ko lori en ta tori sokale yo kari gbogbo eyan kabul asraf ni ikan awon yahudi ina jaila makka ma tawasilu makka fa shama alayhi mushrikun awon le bo makka wa lo ba ni bi to de si won pe jo ti wa qalu ma taqulu fi hadha ar-rajul won ni so papa ni bi sallam muhammad sallallahu alaihi wasallam bi olon to ko ma pe awon ni tira lodo won tele tira kan ti o si fara ko se makka to e pa na bi olon jona o se ka won ara makka ogba ki lo fe so pe sa ni bi olon ni ali safa ahlamana gbogbo awon eyan nla nla to wa to tire koja ni lomo go ni ngo safa ahlamana aya kan menu so to tur mo mo ake ya tu oro ide re ogbo awon baba baba wa to tire koja o ni nkan ke nkan won sin en ti oni la kai ni ma n bo sa waraha ana khairum minna o tun ari esi ko n da ajo awa lolore ju a lo fa qala lahum dipo ki kabla asraf ma asraf ko soro gidi no ba wi kala kala oni antum khairu min muhammadin sallallahu alaihi wasallam eyin olo sale beta re e da ju lo o tun nasiba min alkitab yud'auna ila kitabila en ta to mun ti mo ta ori ta me lodo e ti mo injira me lodo e ta lo an so pe o so qur'ani kare ki won tele qur'ani ti an wi kala kala o ma se o nu awon kureshi maka awon lebo nu won don awon lo ko yo pe la nabi olorun ni ka awon le dewo ngo ti so pe ki se yan gidi lodo lodo to o ti pari
a tu bota re no si da kabula bin ashraf se ti ka tan ri no awon ti ra se ro awon atarikh awon yan mi ka ti ra fonu won ma ra fonu ati chakas mi ra ti ra lo do kan sisin ta lo ti ati ato to 5000 lo do kan sisin la ro su kan le lu ri chakas 5000 tan elo bi 10000 ni olo tan lo su ore mi kan card 200 naira ni fun mi 200 won fun ma e to akati mi jo ti lo tan e fun mi 200 won fun o le lu merin ru e ki ka to pada dele mo ni owo yi se ra mojumo fatawa ibn taymiya o to ba le mo da 500 pa ma simi lo lojo ojuma 500 ko da be o ba da losu meji in ko mojumo fatawa bo nle ni olorun ba siri mo da e ko lo ba simi e ba fa ri chakadi ti ra na ni olorun ba siri no sa nu wa je ja mo ku wa ra ti ra ta mo ke ka mo fi gbogbo ra ri chakadi sa mo da phone on camera phone ti sele po on ni function re po mo ni yo gbe wa sa nu wa le je na ko on san re po olorun ni baba ذلك بأنهم قالوا لن تمسنا النار إلا أياما معدودات وغرهم في دينهم ما كانوا يفترون ذلك بأنهم قالوا الله يرى وربا سوي ودنيا ودولوري بولو دومي لدو والله bianam kolu tori pe won so yi pe lan tamassannaru illa yam ma'dudat inna ajo awon afofojo die ojo die la won o fi wa nu na ma yojo ta won baba awon ibo gidegbe malu ni kan awon lo nu na ma leyin gba na awon ko nu na ni ata won tafsir ta won afa mo so lori e mo pe tafsir won ajo agbo ni sin ori wa garrum fi dinihim kanu yaftarun en to ta won je nbi esin woro won tan se on lowo ti won gba ribi ma san gbo o na adada paro ti won fun ara won te ma fun lo fun ara to ni o lo lulu fi olodun lori ile gbogbo an to ku lo ta olodun fonu ma da fonu oloye aba tojibu koyaki fonu afa oringi a ma be ti eyan to ba hun iro lowo are to lohun lolulufe olohun ohun lolulufe olohun ti esi so lolulufe to pota olohun ni awon tin pa awon anabi olohun awon to sala igbade bi muhammad san gbo awon ti ogba qur'an igbo ota olohun ni won ohun iso lolulufe olohun sugbon ti gbe iro kale lori ara pa awon lolulufe olohun re awon ayan fe re re awon ta won oni penu na re ta ba ti ewo na ra awon olojo di awon jade ni iye ti han won lema ko je won ori ododo lododo mo ko je won gba awon afa wa so yi pe aya ta nke lowo yi o so fa yi pe lan ta ban sananaru nye pe lan to si bananaru akhira inna lukamu ni do awon oni wona ni tumo re illa ayyaman ma'dudat afi fa won ojo die ayyaman ma'dudat awon ojo die ni afa ni yana o annahum yabquna fiha ayyam ma'duda awon yahudi tin so be won la won wa anu na fojo die uye o ka ojo die suma yukhlifun fiha an-nabi sallallahu alaihi wasallam wal mu'minun to je ba ti pari tan awon ko nu na ta won anabi muhammad sallallahu alaihi wasallam o ma o ga o ma lu jana en ti won ni sile ko lu jana fiba to ba to kan le kan lu jana gogo ma lu jana o denu le kan won ma kan le kan ma le kan ni se fan ti ta nabi muhammad sallallahu alaihi wasallam ngbo ba debe to akan lekun ani tanu wa lohun ni won na la nri ti wo lolo ni ngbo ba de ni ka to si lekun wa so po un ata o mo leyan tan jo ma lu jana inna alladhina amanu wa amilu salihati ulaika hum khairul bariya jazaa'uhum inda rabbihim jannatu adnin tajri min tahtiha al-anhar خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه.
awon ma lu janna taratara lu ju mejeji kolon jaje kanu won so pa won oro ko awon nu na waliyadu billah fa nahnu naqul ama so bai pe ikrarukum ala anfusikum bi dukhulin nar maqbulun owo pe egba pe wo na akoko agbayun wole pe oro re so po mo na ni wa dawa ku al khuruji minhu iwa so pe jade ko nu re dawa la bayina tala oro ti o le ri ni e wo na ododo nu amanu ele mo wa la ile pe jade nu ehun oro yin o le ri ko la ti leyin wa la da ko Allah subhanahu wa ta'ala mutahaddiya iyyahum fi surat al baqara tori olodun to la ge so oba ti ma ga se ti e le tin challenge won lori oro yen nu surat al baqara olodun qul khitabu li nabiyyi sallallahu alaihi wasallam sofan olohun so be fa nbi sallam no olohun ni kilowitele ata khatma inda lay ada falan yukhlifa allah ahda olohun se ti gbade un kan latodo mi ti mo ti ba nsa de un re pe e wona fun jo de jade nu e ti mi olohun se pade ti ma se se ele ri e lodo a khatma inda lay ahadan an la tamassakum naru illa ayyaman ma'dudat se ti gbadin atodo olohun tolo so pe no ni jo in foko jojo die thumma yukhliku fun fi ar-rusul sallallahu alaihi mu'minun leyin gbadin yo jade nu na anabi mi ojise mi pataki won si gbugba ya ta mo leyin won abo saye te wa a se go to bayi wa li sifamu hunna lil inka ita ko ni sifamu tolohun lohun kurda ta khatum isoku so le nso ni tuma re olohun ba nsa dehun re wale hadha al mithaq wal ilzam nti je benu adeun ta kan pa mo to je dena ko se oni je be olohun ba yahudi la deun we te ba gba ni bi muhammad sango ke tele wo na lo lohun la deun re o si bi to ba la deun re e si surat muhammad sura 47 sura to lo mi surqan bi muhammad sallallahu alaihi wasallam e ke aya ke ni de keta abi de kerin ke gbon to lohun so nu e ka to bo saya mi yara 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 surat muhammad on kwan 47 ona ni je surat al bismillahi rrahmanir rahim alladhina kafaru wa saddu an sabilillahi adalla amalahum olohun ni gbogbo awon toko to won olohun oba tun gbe le ni okay olorun gbogbo awon toko to won olorun oba emudani e ma ke fun mi gbogbo alladina kafaru wa saddu an sabilillah tan seri ko loju ona tolorun yi tuma meji ni mebi saddu an sabilillah awon gangan seri ko me won ton seri awon mi ko nbe won je kawun yin o se islam ti so tolorun wa na hada sirati mustaqima fattabi'u wa la tattabi'u subul ona ko so ti so na islam ti so na olorun na ni islam won o se won seri ko me won to an seri erin ko be olorun adolla amala amala gbogbo se won ora lari ni won o ni jere lodun won a besan ri kankan lodun adolla amala ora se gbogbo se won lari ni oya walladina amanu wa amilu salihah olorun ma to ba gbo ngbo tan sa mo asere wa amanu bima nuzila ala muhammadin ti won ni gbagbo se n ta so kale fadi bi muhammad sallam wa huwa lihaqqu min rabbihim olorun ti won so kale fun lododo to alatodo emi olorun ba won kafaru anihum sayyiatihim gbogbo awon to gba ni bi muhammad san gbo tan gba qur'ani gbo tan gbo won olorun ba gbo won pa awon ese won re fun wa aslaha ba'dahum o to alamari won se won tere ke lodo won ni oya dalika bi anna alladhina kafaru olorun o ri bi mo se so to pa awon toko to won olorun ba tabau li batila olorun ni nkan ibaje ni won tele ro won tele ofo lasa won tele wa anna alladhina amanu ati pe la jaja awon togun olorun ba gbo tabau li haqqo awon n tele ti so do to ala todo olorun ba won kadhalika yadribu llahu lin nasi amsalahum olorun bebi olorun se ma ma pe yo afa won eyan nu ko ba le je yin lohun fi ma nlo apejuwe nkan benu qur'ani wallahi e to ba gbare bi muhammad san gbo sallallahu alaihi wasallam sana la kadisa bi jeta la yeso bi
anani ahe ere kan oni gbo ibe mi aribi muhammad sallallahu alaihi wasallam ninu ali umma ya adil min adil umma no ali umma yaudi yu wala na so nation yaudi abi na sora thuma la ibn bi da yin gba na wa ku le nti o gba mi gbo ah illa kan mi sabina o to do manalu kemani te wa ti gbagbo bayi o nton ti do mana tori o je pe mi ateyin wa le nu ogolo papu e ja ma so fa we yen itori o so fa ayo kunu ko ani a le ri lo tara wa fi se wa si ta iku a se de be la wo ku la mi o ti ma se lo iti menu re ma so fa won yen awon yo ma pa lo won wi gbogbo oro yi to awo ni nkan fi nkan wa pa ma adawobo aro pe property wa ni pe aso ati bata ati ile ta ko ni to mo ojogun e ma so fa ata ke ya ke gbe ke e n fo ro olohun pa ma fa won yen ke lo de a se kitman nun to lo so e so fa won yen to ya se ko ni won wa gba la to wo wa sugbon to ya se ki won gbo ba won olohun ni won gba olohun to kan ojise mi ni ko ojise mi gbigbo o si lowo re e so to lo won wi e ba so te discharge right duty so nun ti yen ti discharge e fo olohun ko se ti e a ma so kan ka dake bi ba so pa lo n gbeje esin re lori aye isam ba ti wo okun gbogbo kefi lo doji ka gbogbo elesin to ku ni nawo lori esin won ti won o semi olorun mo ye pictures ta won elesin kese ni ninu ilu Ibadan ni Nigeria thousands pe e ma pologo oro oro ka e ma pe lododo faraye edi na se mu awon musumi debi pe omo afa omo eleha omo mufasiru omo imamu school awon kefi ni oro won pada so ko kai lori omo tan ko lo be ni ah ori olohun wa standard kufru lo wa ki se ku standard haliman o fe ko ma re o sesin le mu do gba awon ti o ti ni sesin ti o ma fo ya kini sori onje o to jeun ya gbele ibu sori onje fo kan ba ya ti eta o lo to ko mo to lo suku musumi o se asara ikun le wo se asara le kun le o fe ko lo wa nu le la ya torun inu le ya lo fe wa wo ata won ma re egbo mo yin sa fesin e mo mi yin lo sinu ko kufru e ji ya kan yesun ko kan e so ko kan e po fa yesun ko aye yesun ko lorun afi te ba tu ba doku to e pada so kuro ya omo so awon omo to do lori ibu ko se ewe lana to di kedere mi owo loni tan ni po to wuro fa obi won to te gbe obi emi obi ba ye gun lowo so wo re yo so bi ni kefiri ko laye ni yo so do mana ni ayo to lo ba ni o tete ku abo ta kete si po ma le o nko lo ma do lori bu e yo pada sokon aye yo sokon orun ni ki o rolu wa na se ti beru ko ani o to soro olohun ni ke en ti wa fori sole o fori sole in to lo ngu ye ma so faraye e se ta fo dodo n to lo n so pa ma olohun soro fa to jo dodo ti o ni yi pada lai lai o ya to si we ta won committee n joko lo e ti won se amendment si to ti ni yodo odo do tense amendment revision ni o revised edition standard edition kini ka edition lori iwe ro iwe to lo lowo ko o ni wo taye e pare la yatil batul min bari yade wala mi khafi tanzil mi hakim al hamid iwe yen be lowo wa inna nahnu nazalna dhikra inna laula hafidhu iwe yen be lowo wa iwe to lo ni o mo so nkan funra gbogbo ta si fe mo pa yato nu ni menu e awa dake be n pari awa nu oni bi wa gbogbo afa mo ko mo nki la fa run wa si gbogbo afa wa si na ni oko yan to e ba la matira lo ile awu sama tin se wa se iru tefsir tan le nu gba ta ti bere o ma ti todun merin ta ti bere re gbogbo ala ti ra e ba le fowo ra na ni suba le fowo ra fonu a le fowo ra recharge card a le ra gini a le ra lesi to ba gba mu tara bata olowo nla agbo ti o ma wo beje se n lonu ara wa lera ti o ma so wa pe pam fo pare o ga lo la oko logun le loni o a lera yun bairo to ni camera ara lera suma a lera tira Allahu musta'an o ya oloye o fa kayfa idha jama'nahum li yawmin la rayba fihi wa wufiyat kullu nafsin ma kasabat wahum la yudhlamun olohun fa kayfa idha jama'nahum li yawmin la rayba fi olohun ba wo lo ro se ri ngba ba ko gbogbo won ajo nijo yawmin la rayba fi oyo se se meji be
oyo pe tu last ko jo yen bo waju yawmul akhiri oro le salbiru antu walu ju akon qibala an-nasqi wal maghribi walakin allah walakin albiru man amana billahi wal yawmil akhiri ojo kainu ojo kain ojo al-qiyama ojo tagabun ojo toma ojo infitor ago buru ko tolorun pe jo waqi'a ojo la haqqo ma la haqqo aba ojo tin bon waju ti o se meji nbe ojo ododo ojo na bon waju olorun ja ba ko ojo sijo ti oni yebijinu wa u fi atqulu nafs ma kasabat ta se san fun gogbo eni ko kan lori to se emi ko kan ni o gbesan to se laye wa hum la yudhlamun awon eyan o gbesan ta ni sa boku si kankan si won in te yan se ni o gba njo na bijo yin o se yewa ka moju to bijo yin o se yewa ka moju to ba se ni deni yanjo na ka moju pelu imani wal amalu salih meji nunu nkan merin merin nkan merin tolorun wi sibadi suratul asr wal asr innal insana wal asr innal insana la fi khusr illa alladhina amanu وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر بولو تو لا جات لي في غبورا تو سو تو اي بي داجا جو مي دي ان بينو اوفو ني كان غون يغبا اولا فامو تو با غون اولو با غبو ايمانونو وعملوا الصالحات تنسا مون سيري نو دي نو تو كي وان كي اوي دي وان غبا won in tizaka won ni duke tizaka won yo saka won saji won tilawa qur'an won saka won se won tolorun won se won pe nkan mi yato so lohun won sin kan mi yato so lohun o di meji ise leyin gbugbu ara nse yun olorun ati dupe lodo re pe o se yun lorun nti o se ko lohun so lorun wa ta wa so bil haqi nko ka pe yan si bi ododo nko ododo la dowo boye la le so yi en jo se ara lu kiyama nto omo lododo so fe lomi ki se tu asin won gba latowo re se abun tu asin ko so walitakum minkum ummatun ya tawuna ila al khair wa ya'muruna an-nasa bil ma'ruf wa ya'muruna sambe wa ya'murun bil ma'ruf wa ya'muruna bil ma'ruf wa ya'muruna olon ni kuntum khaira ummatin ukhrijat lin nas ta'muruna bil ma'ruf wa tanha'una al munkar wa tu'minuna billah olorun kul adi sabili adu ila allah ala basiratin ana wa man ittabani olorun so fanu san pe ko ma pe yan so do olorun o le mi atawon to tele mi a jo ma pe yan ni ki se mi ne kan ba je se ne kan ba ki ba ti pepe awon oruba ti pe ni kankan mo so ba ti pe ni kankan si islam ale rodi ya lani majmain ni se ne kako ojo ona mi nu tin ma to yin ma pe yan so do olorun ati gbugbu e ma tele mi gbogbo ala ọjọ ọmọ lẹyìn àfihàn ẹ bá sọ pé ìsọmọ lẹyìn ẹlòkù ẹ bá jọmọ lẹyìn ẹ pè yẹn sì tọrọ ọfẹ ẹkọ tọrọ ọfẹ ẹkọ lọhùn wí báyìí ọlọhùn wí báyìí ọlọhùn ni a ṣe nǹkan báyìí ọlọhùn ni a bá ṣe nǹkan báyìí bọ́lá ọba ni wọ́n gbọ́ tí wọ́n gbà alihamudulila ẹ̀sán wọn pọ̀ sí bí wọn bá gbọ́ tí wọn gbà á gbà ládàá pa pé wọn tọrọ ni a pè àsìkò tẹ nìkan ò ní pẹ̀lú mi ò tí ì dé lórí ilẹ̀ tọrọ lọ sọnu sọ́tò tọ́wà gbà kan bọ̀ lórí ilẹ̀ ayé táwọn èèyàn ní pé èèyàn lórí ká kó dorí ẹ̀ mú ni o ọmọ ẹnu sọ́tò tọ́wà ẹ̀sìn sọ́tò tọ́wà ayé 105 ẹ̀rí ń bẹ̀ nísìn àsìkò ò tí ìdìgbà náà láyà dúró kó máa ń dọ́là dáta dé yìí tún àsìkò yẹn ò tí ì dé àsìkò táwọn máa pèèyàn láwà yìí ṣe é rí sọ́tò máyídà bẹ́ẹ̀ ni máyídà sọ́tò máyídà sura 5 àsìkò yìí ò tí ì tó yà ẹ̀rí ní yáyọ alẹ́dínà àmọ̀nù. Ya ayu alẹ́dínà àmọ̀nù ìdá kùntùn ìlà sọ́lá ti fagisi. Rúkẹ́ àlàfà ń wí. Eyo ń kọ́ lé lóyún. Aya ma aliyahuma aliyahuma ni. Aya 5 ta ló dá dùn aya 5 mo ní 105 ẹni mo lọ aya 5 àti ẹgbọn yìí dé aya ọgọrùn ó lé mọ àrùn. Ah wọ́n ti bá yín ṣí àfáà ìfìtìyín lẹ̀.
Ya ayyuhalladhina amanu. Olorun mo pe yon gbagbo ododo. Shahadatu bainikum. You want to five ni? Oda. Ya ayyuhalladhina amanu alaykum anfusakum la yadurrukum man dalla idha tadaytum ila llahi marjiukum jami'an. Idha tadaytum o do loto ni. Idha tadaytum tori tumo o daru te be dapo. La yadurrukum man dalla idha tadaytum ila llahi marjiukum jami'an fayunabbiukum bima kuntum ta'malu. Olorun pe yon gbagbo ododo aleikum anfusakum agbugbara ma ituma aleikum anfusakum ele samu anfusakum oruka ko di ori are mu moju tara are fun are la yadurukum man dalla data deito en ba sonu i sonu ore ko ya kaka baye o teyin ba ti mo nanti se mo ne tele ti e fe to sonu le asko yin o ti ito asko yin o ti ito to ye pe tafsiru re ta ti se koja lodun gban han ngba ta lodun ke thuru e lo gbo pada Abubakar Siddiq radiyallahu anhu ngba ta wo yen ki aya on ti to fe mo da won o ni mo ti ran yin lo mo ti to yin lori wa lati baba yin lori mo ti be lo anabi Muhammad sallallahu alaihi wasallam to so ka yo kini aya yin soro le lori anabi ni e ma pe awon yen sin to lo fe e ma ko to lo fe lori aye ti e di asiko ti awon kan bayi o sele ngba ti nkan bayi nkan bayi nkan o kan kan merin jona to ba sele gba lori ka ko to lori are mu ko si ti de nisin asgo ta won yen gboro ti won o duro ti yen ti won ma gbo la wai ta won yen o si gbo tan ti won si se bolon ba fe asgo la wai ko ti da asgo ta pe oluka ko fe gbo n to lo n wi kankan ma asgo yo ti de a ti bo sa asgo to je yi pe ife enu eyan ni o di olohun fun yan ki se fe to la tanbi yo san a ti bo sa asgo ba da asgo wa no ni ni ani ni joko ma ah joko ta ni a joko ti awon nigba to oluka ku ti wonu be lo ati bo sasiko yen ati bo sasiko to pe yen o de ni apele eni yi lawujo tori ise bi owo e tawo to wa je ni re oni je ni yi ma lati on je ni apale awon ni bi no de ni apale ati bo sasiko anu e san ka won nkan yen fun ra re in benu tafasir in benu ibn kathiru in benu tobadi ake koja nu e suba man dabe ko ti pe ni san ke ni nu garage ko ti todun meta àwọn kìíní sì ní kẹsẹ̀tì baba aládìí ẹni wọn lọ́wọ́ ẹ lọ gbọ́ àsìkò tá a wà àsìkò tá a gbọ́dọ̀ mọ̀ pé àwọn èèyàn ni kì í sàsìkò kádákẹ́ òdodo ń bẹ lọ́dọ̀ wà láì ọlọ́run fún aníǹkan mùsùlùmí ẹ̀jẹ̀ ẹ̀yìn yà pọ̀ èèyàn ní kìíní kan ní àpò sokoto ọ wà ń lọ sokoto ní tí wọn lọ ní lápò rẹ yìí o ní tí à ń lọ sokoto ní àlọ́ fẹ́ mú sokoto kódà òní dì nitɔ wa n bɛ lɔdɔ rɛ ni gbogbo ibnu kɔyin rɔ imalawo taala inu zadu mahadi ɔlɛ ni tɔlɔn fa wọn nìkan kɛ tí o ma yi rɛ tí o ansari lɔ bɛn tí o ní kankan lɔdɔ pe kɔsa nù o ní wa etí si bɛ lɔdɔ rɛ ni lɔdɔ lɔpɔ ɛgbɛrún ti bɛ lɔdɔ yɛ ntɔsɛ lɔba yi iwɔ gɛrɛ wɔn ma kéba iwɔ ni lɔ nkéba yàn ŋgbà tí nkan se wa tán eyi mɛni ɛ bibiti ayini mɛni mu adi taari ọmọ musulmi ayi yoo gbele ọdi yoo sani ayi yoo gbele ori oke abagbala alonso ma yiyen to kusi sori ẹ bọ nto ipa rẹ nse aarẹ tọpọ wa natural atọ dọlọ aarẹ wa atọ dọlọ naturally wọn ni wọn nsaasa wọn sooki mu yẹn wọn ni wọn nsaaso taani ọmọ pẹ potential ti yẹn high lara bp ti yẹn high ni di stroke inu ko yin o kọsẹ kọ lulẹ kọ mi ni ladide inu kikiki kọ ma ja abi ori nkan ja ya ko je adun to sele lọwọ tẹ ní ọba ma gbẹ ẹsẹ ọba ma gbà nìkan nu ẹ ọba rọ bp ni high ta control ọwọ amúyàn wa ni wọn ń sàso ni eléyè sàsàsì hypertension ni lead to stroke ẹ lọ switch wọn ń tọ́jú ẹ ládé ọ̀yọ́ ń tọ́jú ẹ ń uch onírara onínú lé ni wọn ti máa ń tọ́jú eléyè kọjá má bẹ́rẹ́ ta ló sọ pé ọjà má bẹ́rẹ́ titi to fi akusori inira a
ago yi ti poju ago ni ndamu wa ko ki a ni se wa gan na aye le bayi bale nko akoko re ta yo le ri e to le ni o de la to do olohun fo re ba be lo be ka ba le be yan be lo ni wo olohun to le so di orun inna mal usri yusra olohun wi fa inna mal usri yusra yusu le olohun gba le meji usu e yo ko so ni toro ni alif ati lam e yo ko so ni na repeat yusu ko ni alif ati lam nakra lo wa nakra ye ko kan duro toto ni yusu e ko so le bori o meji ti ka ba le istain billahi istain bi sabri wa sala wa inna laka kabiratan ila lil khashin bi ka ba le be yan be lo ni awa be lo le ma rojo oba to le ni ode alamu la sala ila maja ta sala wa anta tajla hasan ila shi ta sala e to mu li le wa ode subhan aso fun a ke pe wọ́n á yan àwẹ orí igbó àwẹ kẹfẹ rí lẹ́yà lórí ẹgbà ìjọba ìkíkọ lé ọrọ ògbé ẹnìkan ló sọ fún kí n gbà àwẹ àwẹ biribiri ọgbà àwẹ biribiri àwẹ lẹyìn náà làwẹ tọ́lá wọn gbà wọn lẹ gbọ́n àdá sókè mùsùlùmí náà tó ń gbé gbọ́n àdá sókè ẹgbẹ́ ọ̀yẹ́ kẹ́ gbénú omi náà ẹ mọ̀ gbé òkè nìkan gbénú kòtò ẹ sàdúrà jẹ sàdúrà ní ẹgbọ́n àdúrà sókè ṣé ọlọ́run ẹ mọ̀ jàgbé mọ̀ lówí wàlá àtẹjẹ́ bí sọ̀rọ̀ akẹ́wà lọ́tọ̀ káfíńbíà wà pátákì bẹ́ẹ̀ ni adarí kàṣẹ bí là ìwọ náà máa gbé sókè wáyé dásàlákà ní wáyé dásàlákà ìbádìí ànífà yìí ní kọrí ìbọn òjìbù dáwàtà dáyé dáadáa ẹ̀bà tó wà ní tòsí sí nídìí ká ẹ pariwo wà á sẹ́rù kọ́ lọ́kọ́ àwíjà àrùbí iná alimu bí a ti sọ̀dọ̀ nù sọ́tù mọ́lùkì àti mú àwọn ayé àpọ̀tì nù kùránì nbẹnu nta wísájú nbẹnu bakora nta sọkẹni sin nbẹnu sọtù mọlẹkù ọdà pa kọwé kan ṣáájú náà ìsitainu bíi sọbìrì ọsọlá nbakora nánu àwọn tọrọ wí fan bẹlẹ ṣùgbọ́n gbà tá àti lè máa ké nǹkan wa pẹ̀lú karonú lórí ẹ̀ àmọ́ tó wí ntàwọn ọ̀tá rẹ̀ bá wí là wà ń gbọ́ là ń ṣe ẹjẹ́ mọ̀ lọ torí yọkàn gbogbo àsìkò wa ni wà wò fiat kulu nafsin ma kasabat o tiyat wà tàwọn fiatu bi mani stefa a fọ ẹni kọọkan lẹsan sẹrẹ tó ṣe pérépéré lálùkẹ́ àmà wà wà akhdul haqi mímọ uwa ale gbígbẹ ẹtọ ọlọrun ẹni tẹtọ èèyàn bá wà tába sin lọ agbẹtọ alọdọ ọlọrun ẹtọ rẹ tó labọrun fún wa kó wọn sì fún wa o gbé fi asadu jẹ náà tábà bó nǹkan mọ wọn wà wò fiat kulu nafsin o tiyat tawabu ha a fún ẹni kọ̀ọ̀kan lẹ́sàn-án rẹ̀ pérépéré tawabu ha torí ta ti wà lára o tiyat wà á jọrọ ha alimọ̀tubu la ẹ̀sán rẹ̀ ta ti kọ́lẹ̀ orí rẹ̀ ta kọ́lẹ̀ fún a fún wà á nkànà amọ̀lù asọ́ọ̀lẹ̀ hàn nkànà amọ̀lù asọ́ọ̀lẹ̀ atakùsẹ̀ tó bá ti bá jẹ́sẹ̀ rẹ̀ ni o ọwọ́ tiyat alikọ ala amọ̀lìà nkànà amọ̀lù asẹ́yì ha àbí ká fún níyà pérépéré tẹkùsẹ̀ ìbúrọ̀ bá ṣe láyé kọjíyà tí ó ṣe péré lórí ẹ má kásáfà ní tábà ṣe lágbà má asọ̀lọ́tà lè ní o mí ń tàwábi àsánàt wọ òkú bá ti sẹ yìí hà ẹni kọ̀ọ̀kan gbẹ̀sán rè lórí iṣẹ́ rí tó wá ṣe yóò sì jẹyà lórí ẹsẹ̀ tó wá dá wọ ọhúnmúlá yóòdélà mú ọlọ́run náà ní sábò sísí wọn jumla tó sìnà fíyànú jumla tó ṣe bẹ̀rẹ̀ nu wà yà tàmílà ń takùnà jumla tán àlíyà àbí kápẹ́ jumla tó àlíyà fún ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn hálùkà ó nìhín la yóòdélà mú lákínà àwọn àdàrà sùnmọ́ àkọ́kọ́ yẹn lọ hàn jù pé njẹ́ sùn sìnà fíyà ni wàlmánà láyé ńkọ súnà ṣé án mi tàwọn abìlà sànà ìtumọ̀ nípa àní dín kankan kò nú ẹ̀sán ṣe ẹ̀rí tẹ̀yìn bá ṣe láyé tó a dárúkẹ́ àmọ́ wà látò zádù àlẹ́m ṣé án mi òkú bá ti sẹ̀yà a sì ní jẹ́ yẹn yẹn tí ó kọjá dédé tó ṣe lẹ́sẹ̀ àní dín kankan kò nú ẹ̀sán ṣe ẹ̀rí àní ṣe yàrá nípele fún iṣẹ́ tẹ̀yìn bá ṣe kọjá tó ṣe níṣẹ́ lẹ́sẹ̀ mo rò pé agbọ́n tọ́lọ́ ń wí dáadáa ọ̀yà olóye kulilahumma malikal muliki tutil mulika man tasha wa tanzil mulika mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha
biyadika likhoiri innaka ala kulli shay'in qadir. Kilo ni tari biyadika likhoiri jariat jaru re yadu ni kan lo wa ni owo tori pe yo je khabaru nu ngba na to be saju mubtada re ala khairu yo je marfu bi dhamma oloye oya biyadika likhairu biyadika likhairu innaka ala kulli shay'in qadir ara ni kulli allahumma malika mulk e so yi pe ri aru san wi be gugu e mu me wi be allahumma malika mulk ya allah ni allahumma a pe ri allah malikal muluki oba to ni gugu ola a pe o to di adua ni to til mukaman tashahu iwo lo fe ni to ba fe lola en to ba fe ofun lola adayan lola ti o koja nteyan kan o je ti o mu yo koja ti o didi ilu wa tanzu mulka mimman tasha iwo lo si gbo lodo eni to ba fe o gba ku lowo e o ti ara wo yen tele yo si withdraw e ku nbe yo fi la loju toro se lo ni o ko ni gba nkan ku lowo eyan e pe eyan se toro ofe ade won olon ti wa saja fi de a ma so nu tafsir wa tu'izzu man tasha iwo lo so de ni abi ya lagbara eni to ba fe wa tudhillu man tasha iwo lo si je pere to ba fe olon sa no ma je aye pere oni bi yadi kale khair owo re olon gbugbu daada wa innaka ala kulli shay'in qadir wo lo bayi dajaju wo lo ni ka pa ni lori gbugbu nkan awon afani yadullu ala anna mulkal insan laysa milkan dhatiyan min indi nafsihi abi mulkan dhatiyan min indi nafsihi olla to mi yan ba ni ki se olla papa to wa latodo are olla te yan ba ni ki so la papa to wa latodo eyan fun re walakinu moto iyahu eni ta fun lola yen lo o nko lo dani bo ba po lodo eyan olohun fun a ni yo zakare fa won ti oni ma se sara mo soju anu olohun fun oni wo ko lo dani bi o ba fe fun yan ko ni fun yan awon to lagbara la ju alo to ni la kai ju alo tan le ko ju alo tan loye ju alo tan ma do a se ju alo won be ko fun to ti e ah eni ko se wa la papa odo ni ribu ni wa wu fo ladugo yo se koko ladugo na ni arugbo teyan ti ni kankan tele to odo ni ribu lojiji to di millionaire laarin osu meta bayi won ti di millionaire house allowance car allowance kini car allowance millions o ti wole kia e wo ati ni to si yin sisi allowance ojo meji lose laye igba ti awon ribu fajimi nbe nbe 200,000 sisi allowance oyo state ajoko njo tuesday 200,000 nipa njoko mari thursday won tun joko mi o gba 200,000 mi boya 500,000 ni nsin mo yusi ju era mo toro wo ni value mo ni nsin na wa gba ru e le mejo losu won ti di millionaire owo ti de yo a safa won eyan oni gbe lodo won ma gbogbo an se do bale fun jo nigba ti se campaign baba mi eyin egbon mi e dakun e duro ti mi ma so mo re fun yin ah gbogbo n ti ba ri bi ajo je ni ajo mo pin ni ka yo se bi e pe ori yan ti o da yan mo ba ri yan eni to pe lagbaja mo lagbaja yo iko yin si bi ti ba tin bo ni yo ya tese mo ni a pe honorable honorable yo se bi ti ogbon chama chama honorable chama ka da yan lo won ro po la se gbere won mo pe ngbo baya iyo ko me president o ko lori aga president gọrọ o ko lori aga governor chama o ko lori aga chama senator o ko lori aga senator eyan pada ale eh mo yi senator ti nbe nru bada loni ni tan si senator lana tan si nbe laye loni o je senator ba be ro awon gogo luka kiri e bi e ti ku le pada si awon to mo loju jo ni ohun to ki ma ohun awon lo pada to mo be ngbo ba fe dibo mi ọ̀rọ̀ wọlé àwí tó fi wọlé padà láàrin ọwọ́ tó sì kán jò ní tí wọ́n rí ọmọ tọdún mẹ́rin wá pé tó á padà rí pé ẹ̀yin bàbá mi gbọ́ àti kùsùn mẹ́fà ni wọ́n máa julẹ̀ gbogbo àwọn alága ẹgbẹ́ yọ máa ra nǹkan fún wa
awon ti o ki te yo ma ki won ibo mi nbo nu ya ma ra ko rice business ba ju ale meji nbo ba wole pada o se da kokon lo tun se to gbe yan gonu ya ya ma gbe rice fawon yan gba na ba na ni are ran le ya fawon yan ti ora tele tori bo mi ti nbo sugba tori pe Nigerians go e se se yan ra rice fawon ato dibo ti won fun ale ran ato dibo bi ba sa go o ye ka wu ta le ni ri ta ma la teyin wa lawujo tojo ma ri tele lawujo to la se bo ri lado wa tele ta dibo fun ni ko ye pe to pe fa lo wa be fa lo nje la to ri edibo sugbo mu go ni wa eni ti won yan je ni wa e ma dakara je lori won nya kara je abi ta ma se se ba keke lori ara wa ene kan o teyin le ti won mo gun lesin ene kan o wa lesin la me wo ni kutuwa kutuwa esin kutuwa wo o so di o la wo na ro to gbe yan e se to je ke ti bi na o bere ke o na ogun ta pe wo na ogun gbogbo gba e ka ma se le o we ma se theater ene ko joba yo buruke dani won ni kabisi won mo do ba le fun won mo ko le fun ene ko ma se boy o se boy no theater ti do ni o to se boy no ile boy lo se kun ti e a le de te ya go to bayi o e wo je ki won o joba njo kan o ya pe gbogbo ni won ma ran won se Olorun sanu ja te waju Olorun afa wa n ba ro lo won ni Olorun so pe tutil mulka man tasha wa tanzu mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudillu man tasha wa da amru dhahirun afa ni to ha nto ha gidi bi alhamdulillah ya alaikum wa yusuba alaikum nto han gele gbe ti bo oju nri oni to lo nso yi yen se apa mufa ko pa mo pa wada takinika taqlibu law hikmatan ko ta daru lana wa ko le ta daru lana afa ni in to lo mo se toju mo ri to pe lo ko mo ju lawo jo o le leyan o se pelu mo ni yo gbe nikan ga yo re nikan le yo so nkan dolo yo so nkan di talaka afa ni to ali madi re ninu ima tolorun fi ma pe di bayi lo se lo fa tolorun fi gbe ga ali mo madi en gba mi tolorun so re fun yan ta ni madi re bo se so re o gba mi a madi re se ntan wiye li ana hikmata la adamu mi an tuhita bi uquluna imo olon to bi po oye re to bi koko ja ki la kaye woro ki ka re ka fi mo gungun tin se idi to fi nse wa mujaradu dhuhuri sultanan la azza wa jal wa tamamu kudratihi huwa min hikmati llahi ta'ala li ajli an yakh akinka an yakhsha al insanu sayba ada sultan wal qudra fa yatadarraha wa yalja ilayhi afani ninu katibu wa owo pe ijoba olon zuhuru sultanan la azza wa jal agboro olon ijoba re pe gbogbo ayi ni control o n control so man control e oni n dari nkan sodo en to dari e sodo olo withdraw ko lo den to ti withdraw to withdraw owo opa owo e ni ijanu gbogbo aye ati sama wa gbogbo ola aye atorun owo e lo wa oni fun yan oni ngba ati pe pe ikapa ni re ti fi fun en to ba fe fun ki gbogbo aye mo fe un to ko ni yo fun e ko ri e fe de en ka pe n ta fe o dari laye ko soda bo lo ba fe soda owo pe kapa ni re pe ti o pe mu to fe se na ni o se rorun o ti to ni to e ko mi yo mo tori e ma pa ya en to lagbara hun lodo ko won ni kan ma se nkan en to ni kapa ni hun ta ba ti a mo pe won ni kan lo lagbara ati se nkan o lo lagbara ati mo se nkan en to ko ni tadoruhu walil jae allaja ile ila wa rasese o do la tadoru an wa ufiyatan inna la yuhibbul mutadi ila wa rasese walaja la malja min ka wala manja la malja min ka wala manja illa ilayki lo adu ani sasan ka ti man se sun lale allah min yaslam tu nafsi ilayka wa wajhtu wajhi ilayka wa tafawatu amri ilayka kilo vitale wa wajhtu dhori ilayka rogi bata ro bata la malja wala manja min ka illa ilayka amantu bi kitabika alladhi anzalta wa bi nabiyyika alladhi arsalt ikan lo adu ani la manja wala manja ko sin to le lani ko lowo re wala manja ko sin tari sadi to ba fe mu ato ni mu alodo kan illa ilek odo re ke le yen le sasi odo re ke le yen le sadi
ti yo wa ri gogo tin fe towo towo ni te eni oda se leyin re owo owo olohun o to yan bayi biba ti ti aladi e mu adi enu ohun ago ni be ni o se mu yan so ah olohun ka bi si re o oba lagbara yi oni kan lo nigba gbododo nu e oni agbekele ni afeyin ti yo to wa o yo to wa o afita ba feyin ti luku o wa idha sa'ala sa'ilun an hukmi thanna lil insan ala Allah ta'ala bi adli baro bi yadika al khair wa shar awani to men kan ba bi alere bi bi kini idajo se yen fo olohun po wo olohun ni gbogbo daada wa afa ni ki daada ni kan wa sharru nti o daada o we lo wa won fi sinu tafsiru fal jawab istafo ni pe afdalu ma bi shay abla afdalu ma ma yusab bihi al abdu ala rabbihi wa ma athna bihi subhanahu ala nafsihi in to lola julo ni ti eyan fi le se eyin fun olohun oba re o ni to lo ba ti man ga mi ma si ti e ti se eyin fun re olohun se eyin ara re fun re ni ti eyin ara re o ne ni e fi ma yin abi ele kako athna bi ale alamu nas bihi abere to man po olohun ju gbogbo wa lo in to be se yin for lohun bayi e gba nkan na mo yin e ma fi se yin nabiyu muhammadun sallallahu alaihi wasallam o n to so mo nko lohun ju gba lo nabiyu muhammadun sallallahu alaihi wasallam anabi olohun ti je muhammadun sallallahu alaihi wasallam wallahu azza wa jal lam yuthni ala nafsi wa huwa yatahaddathu an umumi mulkihi e mo gbon tan wi dada o wa tamami sultanihi wa tasarrufi an bi yadi ash-sharr kama fi qouli ta'ala afa ni olohun to la re ga ko si eyin fun ara re ko so n pa ara re nipa ti n so mumuluki pe olohun gbo san ati le olohun ni on lo ni e ka pa ni o n be ni gbogbo aye o lo n dari gbogbo o tun lo n dari o si ko si eyin ara re be pe bi yadi ashar ko so pe owo mi laye dawa pa pa jo aya tan ke lowo yi allahumma malika mulk tutil mulka man tasha wa tanzu mulka mimman tasha wa tu'izzu man tasha wa tudillu man tasha bi yadika al khayru lika lawi innaka ala kulli shay'in qadir ko fi sharu kon fa athna subhanahu wa ta'ala ala nafsihi bi anna bi yadihi al khair fi hadha al maqam alladhi qad yakunu sharra bi nisbati likinaka li mahali wa huwa al insanu al muqaddaru alayhi adl afa ni oloba te ma se ti e on se nyare ni bi ayai ipo wo ni gbogbo daada wa laye ta wa nibi ko so pe sharu nbe lowo aye pe sharu nipa aye to ba ti sele ato me eyan to sele si ko mo pe mo ko daru ale ni ololo pe gbugbu e lohun ri ori ko won oye pere eyan tin debi kan tele ti gbugbu an ki kabo kabo to a debi kan tan po se tan se sure ma lo afi ori ni ah e ko mo pe mo ko daru ale ni adulu be ye pe to ibaun olohun lo pe bu e ki lo nse to le fa so won se lohun so ye ko foju na re na olohun abo foju re na ase re kan abo on tapa so fe re to ni mo de bi nkan to n de to je kara yo ko yin so mi atin po le te ti mo ko ni ma eyan na wo re wo ni aba wo eyan to e ko n se fun lohun o se fun to on ti won jo pade lana ederin ti won ye yin si ngba tin bo ti won si be ti won ori eyan lo wa odo are wo anu at olohun so idan abo nti ko lo olohun lona ka bona mi so o nse to e ko nse leto fa won eyan tori be nkan kan ni o se sababi sababi pe mo ko daru ni aledun walakinna khairu bi nisbati la fi la likinaka li suduri yani hikmatin balighatin amalo do olohun da da olohun se ko da bo ye pe eyan bayi bi nisbati la fi la ta'ala ta ba fi ti bi se to olohun se nitori kini o nitori pe en to wa la todo olohun se eda yen o wa leyin igba to olohun ni pe en to to sinu hikma to ba le ga fa mo to kini no dur mere so to come ri olohun se to se n pelu ima to ye to to dogongo pe en to to si yen lasiko ni e en to to si yen lo fi kan yen lasiko bo ba le gba oku orire tori pe ori ni o pada tele se ba gba pe olohun ni binu olohun lo yi gba pada mami lowo olo olo la pada si temsi ro ana e lo so be lana won ti o si ba be la re eyan eyan o si avasa ilala abi ana ko la kini
to ko aladun age lori e ben ti kan ba ti dojuru ko ni bo se wa tele o ku keyan lo pada sodo olodun lo ku ore na pada je fun yen te ba le pada olodun ja gbon tan wi fun aye fa onaka farqum baina fi lillahi ta'ala alladhi huwa fi'luhu kullu khairun afani ya ton be o laarin se olodun ise olodun lodo olodun gbogbo e pata daada ni wa baina mafulatihi wa makhluqati eh motifu ah walidalika Allahu akbar walidalika akoba obi ko li tara tori e lori egbeyan aya pelu pe bi yadika le khair owo re ngugu daada wa akada kullu ma yuqaddiru la azza wa jalla min shururin fi makhluqatihi ni tolorun wi un be na ni gbogbo tolorun pe bubu ni awon aburu saarin awon eda re toda iya shuru bi nisbati li mahaliha on je aburu bi to ti sele un ni ki saburu atodo tolorun ham bi nisbati huwa filu filu kullu khair so ta ba fi sodo olorun ke se tolorun se ore ni daada ni lodo en to sele sin pe laburu bi omo un ku ore un ohun le gbawe kan nu ramadan yi o ma so bi se pada eyin awe lodo olorun khairu ni lodo en to sele sharu lo ma si ki a lo de yen ni won fe sala yi fun aye ta ba si fara bale yo yi wa awon ni tawe ji ni o won ni wa baina sibe na ni wa baina mafulatihi wa makhluqati albaina anu fa fi al khair wa shar ya ton be bi tolorun yen ati awon mafulatihi awon tolorun ko so upon mafulatihi tori domiru ha yen para sodo olorun awon tolorun ni o ma sele to je setin sele abi awon eda re to da ti won takete ti won awon tolorun o dapo albaina ani o eda ti o dapo mo olorun ise tan si ti o papa ku mo olorun to oto olorun wa oto ni ta wa nse wa awon afa so fa yi pe lodo ti wa fa fia al khair wa shar lodo ti wa daada wa aburu au aidawa daada wa aidawa lodo ti wa yazidul amru wuduhan afa loro to nso yo ye aye kisi yo klasi anna nabiyya sallallahu alaihi wasallam afna ala rabbihi tabaraka taala bil khair bi yadihi arbi sallallahu alaihi wasallam o se yin fun olorun oba to la re ga ti mi ma se ti e pelu daada to ni be lowo e wa nafa nisbata ashar ilay o wa ni o fa burutu sodo re olorun oba o gba buruku lodo re ka ma fi hadith ali radhiyallahu anhu ke wo sona hadith ali o ma bi to bi ko olorun yodun si ta fe mu wai ale di rowa o muslim wa ghairu imam muslim ba di sin wa ata ma fo ni gba tin gba di sin mi wa mu to wa hadith sogun ni o a ka mu die wa nu e wa fi la la hadith na ti pe anna usra sallam kan yaqul idha qama fi ila sala ale ki ka ti ko olorun ko ma roba imam sa wa so gbolo ita ti de lati kinun وجهت وجهي للذي فطر السماوات والارض مدوجو مي كو الله اوبا تو دا سمو لابن بدا تو دا لابن بدا الا ان كو تي دي لا بيك وسعديك مو جي بي ري الله غوغو دا دا دو ري اودو ني تي وا ول خير كله في يديك غوغو دا دا باتا او ري الله با لو وا وشر ليس اليك ابري سي تي كو وا سودو ري حديث او وانو صحيح مسلم حديث 771 to ya le si gba wa nu hadith 152 abrazak gba nu al-musannifu ya hadith 2567 ibn abi sheba gba ati bebe imam ahmad ibn abi gbali wa gba ni hadith 829 abu dawud gba ni hadith 760 tirmidhi gba wa ni hadith 3421 ati bebe lo o to ba won ila go wi ah e wala e go ta this is one of ika e ni se na la pari Olorun ni o ya etun sis one of bika egba iko la tafsir o duro ni fa na fa sallallahu alaihi wasallam an yakuna sharu ila lahi ta'ala anabi negate aburu ko lodo olorun o la buru ise tolorun ilo sodo olorun li ana af'alahu wa in kana sharrun bi nisbati la mahaliha wa man qamati bi e tori pe gbogbo se tolorun se pata pe olorun lo se bayi fun yan olorun lo se bayi fun yan kódà bó jẹ aburú ló bi tọlọrun ní kí nǹkan yẹn bọ sí tó jẹ aburú lọdọ ẹni tó bọ sí lọdọ aburú lọdọ ọtọmọ ẹdẹnìà òun ni kó fún alọmọ kó sì gbọmọ kéke aburú lọdọ ẹni tó gbọmọ rẹ àwọn èèyàn rò pé wọ́n lọ́hún
en to pe atodun ke wale to ti wole oko ti ori kankan bi iko so to to afun na lo tun ba ko to tun je osuna yi mahalunu aye bi to bo sinu lo da wa buru ni lo do lo ti saburu khairu ni fale sat sharran bi nisbati ile taala ke saburu do tolorun oba tola ega li suduriha an hikmatin balighatin e to wa un ta pe laburu o wa latodo ti pe lu mo to ni pe ko n bo me ni keke lo da jo ko da wa dagba oni o ku bi dekun e ma gbagbe nu suratul kafirun ngba ta nabi musa ti khidru pa de ali man salatu wassalam o ma ta nabi ti khidru be lori e ma gbagbe o ko ya nabi musa o na ko tata nonsense kia ta mi geri nafsi o pa yan ti o pa yan enjo de se nafsa zakia e mi da e mi o me de ni to man se ri je re la na we gbe re o se ho o ti se nkan to buru lokun o o se ni nkan gidi me lodo re ton ri ko se to a konare so o se sura mo ni se suru ka mo gbagbe o ai ma yo ma ta pe ko ku keke lo pe obi re to ti dade wo fo bi me lo ni ilu yi boyo me to si o me lawon adugo wa ah ya ka to bi ma gbogbo omo emere re ta wa ma pata laye asin ni won ko so mo keke kankan be gbogbo omo merin to bi ya won najo class teacher ni ya won ni school joba bi a se sabo sisi ana ni ta fi ri seta wo ni ri ori e si ti ji ti pe a ma rin o njo to ba mu ijo mi yo ro so daya ijo mi yo so daya ta do class yo si de class ko ni ko mo kankan yo ma na won mo ni edba so ba ko pe mo lo le e lo resi madam e lo se medie ndesio na ti tolone gbogbo mo mere ni to bi pata wa lai ko si ti o se win be mere ni se win ko se ni kankan to gbadun lo poro lo de to bo si sharu ni ah baba to fe ya o si obin fe sharu ni lodo ti e lodo tolorun hairu ni eh ali madi ali mamadi e fi de dijo dajo awon afa an so ma pe ki sabu lodo tolorun to ko waye npa imo to dododo to dido ni ta to do nu khaira to si ku dada anu ni wa bi hada tabayyana an al ula ba an al aula yo han si a pe nto to fun a bala la o jab ko da to je dandan ni o fi sanai ala la nu bi ka se yan fo lohun an tasro ala ma atna bi ala nafsi e dolodo de te yin re ne fi yin abi atna bi ala rasulullah sallallahu alaihi wasallam abi tanu yo sayin yin ne fi yin e mo so pe e fe won eyin kankan fun ayin te be hun e si wi e be ragba yo but awon afa ba nsa do alode te yo mo soro to pe awon yo mo se ami to si mo fun yan lowo to afa ti si wi o se lohun ah te yo mo fi nkan buku ti soro olohun yo olohun wele daada ma do eleyi pa o bo se pati jo ni mo pa eleyi o ne ami لا تعالى اعلم بنفسي تركوا لهم مره جوالو انت يي ما فيني ورسول محمد صلى الله عليه وسلم اعلم خلق بي انا بي محمد صلى الله عليه وسلم اما اولون جوغو اوي داي لو بيد خير او اولون جوغو دا داوا وتكتسر على ذلك بولو دي دي ما بي كو جاي كما هو في القران الكريم والسنه بصي وانو القران والسنه بي والسلام على كل شيء قد لا يعتريه لا يعتريه عجزون في كل شيء فعله pe olohun wa fe se nkan kan na wa ta papa mo lo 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 ori se wa re olohun ipa olohun ka won ni o se le ri gugun wa fe se ni o mo se lo rorun ko si nkan kan to le kodi subhanaka atiku ala lisanin nabiyika جعلته هاديا من كير خلقك وحبرا متصلا فيما بينك وبين عبادك اللهم إني نذرت كتابك واجعل اللهم نذري فيه عبادة وقراءتي بذكرى وذكري في اعتبارا
واجعلني ممن اتعظ ببيان روائبك فيه واجتنب معاشيك ولا تجب عند كراتي على سمعي ولا تجعل على بشري غشاوة ولا تجعل كراتي كراتا لا تدبر فيها فلجأني أتدبر آياته وأحكامه آخذا بشرائع دينك ولا تجعل نظري في غفلة ولا كراتي يدرى إنك أنت رؤوف رحيم واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمتي إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين أعدك الله دعونا باتي أوصوا ديون الله إلهي وني أجوك جدني أغموس رمضان ti ogun odun merin la le odun mejidini ogoji 1438 years leyin jira nabi muhammad sallallahu alaihi wasallam to se lati makkah madina lati makkah la pele sima dinatul munawwara a te waju lori tafsir tan ba lo nbi ti ati duro lan lati gbe pada ke ba si gbo mo kuro ni la da tafsir du pelu yonda olohun ki awon ta tin gbo lati kolon jo se alanfani pelu ta tun gbo yi Allahu ta'ala ni a'udhu billahi minash shaitanir rajim tuliju al-layla fin nahar Allahni kul Allahumma tubir lana itaswaju ene oro tan ba lo yi tuliju al-layla fin nahar ni wo lo man ki orubonu osan o ki orubonu osan o fi wonu e wa tuliju an-nahara fil layl ni wo lo si man ki osan bonu oru bi mo se ma wonu ara won ti kon mogun keji lo na ti menu leun wa to khrijul hayya min al mayt wa lo man yu aye jade lara oku alaye o yo jade lara oku wa to khrijul mayta min al hayy wa lo se man yu oku jade lara aye ti oku o jade lara alaye wa tarzuqu man tashahu bi ghairi hisab wa lo man se ariske fun yan lai ni siro ti o ni lenu ala ti o sapolo gba ti o si ni sahisabu fun pe dede nta fun ma re abi dede nta fun ma re o sa mo fe lomi lo sa ni bo ko lo ka lodo olohun en to nta fun yo wo nka re ti yo ti poju en ti won ba declare fun kan ni o mama to wo sa mo wole sa ni
afa sheikh mahmoud bin salih al uthaymeen rahimahullah ta'ala woni tuliju al-layla fi an-nahar wa tuliju an-nahara fi al-layl woni tijo ni tudkhilu al-layla fi an-nahar wolo man ki oru bonosan wa tuliju an-nahara wa yudkhiluhu fi al-layl o wa ki osana bonu oru wa da yani nti on wi nto tumo si oni ikhtilaf al-layl wa an-nahar fi at-tul wa al-qas gegun oru abi gegun osan abi kikuru oru kikuru osan gba mi oru ni ogun yo ti gba nu asiko te ko son lo yo ti fi kon ti e o ma lo wakati metala gba mi wakati metala atabo o so ma lo wakati mewa abi wakati mewa atabo ngba ba ya ohun to gun ni isin ni o pada din to kuru to waya olorun ma din ona ku die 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 yo afanu fo osan osan agun gbana iyan agbare topo ni hours ti orokuru afani ahayanan yabda lelu fi ziyada nigba mi oru obe se gun yo ma lekun die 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 fa yadkhulu ala nahar yo wono osan lo yo gba won kati kan ku lowo osan ngba wa koko be se ju ni fi bere ngba ba yo di wakati ngba yo di wakati meji ti o ma gba lowo re afani wa tuliju nahar wa tuliju lili fi tuliju lila fi nahar wona lo siman ki oru bonu osan to ki bonu e ye pe aya ah rara o so be nani wa hayana yabda le yankusu wa yazidu nahar nigba mi ale obe sin deku oru ma deku yo ma deku yo ma deku bo se deku n to ndiku lare on yo ma wonu osan lo so ma gun si fa yadkhulu an-nahar ala al-layl osan wonu oru lo ge boru se wonu osan gba mi wala ahada yaqdiru ala dhalika illa Allah subhanahu wa ta'ala eleka kan lagba lori ko son ogun ko ru okuru ko ru omo ogun ko so ma kuru eleka kan lagba lori e koja Olorun ti mi ati ga se ti la wi sama la khalqu kulluhum ti gbogbo e da tolorun na pata ba parapo in suhum wa jinnuhum eyan nu awon tolorun da aljannu awon to da wal malaika ta malaika ba tu pelu won ina mete ta nanu to gba joju laye ina eyan ina aljannu ina malaika master to o an yu liju an nahar fi layl a lagbara ti mu de ki ko wahida min al layl fi an nahar a lagbara ti le mu second eyo kan abi seju eyo kan de ki ko seju gan lo ni ti e faniya ni second iseju eyo kan bayi a le mu ku onu oru ka ki bo nu osan gbogbo iran eyan alujanna se ka ta ba parapo a lagbara re papa wa yuliju an-nahar fi al-layl ti gbogbo ba parapo ati eyan ataluja ti malaika a le ki nkan kan ninu osan bo nu oru wala azza wa jal yuliju al-layla fi an-nahar aw min an-nahar fi al-layl abara baba to lagbara oba to gbangban ju gbogbo e da lo ohun ti e ipa re ka gbogbo nkan pata a ma ki oru bo nu osan ngba mi a ma ki osan bo nu oru thumma hadha al-ilaj la yati dafatan wahida ngba to ba fe ma gba nu osan foru to fe ma gba nu oru fosan la wa sku to fe gba won sira won si won ri ko ni wa ile kana ki osan ka de di wakati mo kala ko do di wakati metala ko ni se le kana be la ile walakin yati tadrijiyan sha'an fa shay'a die die ni ma wa die die loni ti ale kun ba fe bo oru nti o fi le ko loni o le mo ju seju meji metala ti ju osan lo badi yola o le diseju mewa badi o tora ko diseju meji la yo ma wa die die ti di wakati die die lo lo ma wa sha'an fa shay'a awal ma yabda bi ziyada la koko gba ta le ko baba oru ti o fi ju osan lo tejidu ya khudu qalila min fi yawmin aw thalatha daqiqatan wahida e ka ri pe die la san do mu nu oru nu osan to ki bo nu oru la na ojo meji nti o fi lekun o ma ju iseju meta lo la ojo meji to fe bere 3 minutes lo ro fi gun ju osan lo nigba ba se bere nu la ojo meji si jo meta suma yabda yazdadu hatta yakuna inda tasawi al-layl wa an-nahar ya khudu awali de ki koten fi di yomi tadrijan afa ni ti ti o fi ma lekun
yoma alekun yoma alekun yoma alekun nbo ba di pe osa toru fe se dede ara won olohun tun mo mu die die nbe seju meji lojuma kan die die seju meta lojo keji yoma mu wa die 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 titi ti osa toru fi di wa nede nkan kan na ele 12 hours ele na 12 hours die die di ora ma se afa ni aoja meda araitum law jada fatan wahida efuminiro pepe ko so lo kan dede ki osan bo nooru to yo ti yo ku no osan to ki bo no e to yo ti yo nooru ma ta to fe so ooru di ti o kuru fosan ko kan dede yo me ko ki bo san kunna mathalan fi atwali yawmin fi sana aka dede wa ni ojo kan ti ogun gan na nu odun ju gugu ojo lo wa ida bi na fi yawmin thani bo di yo ke yi aka dede ri pa wa ni aso di yawmin fi sana aka na ojo to tu kuru ju gugu ojo lo nu odun njo ko so baya ka wa lo so to gun gan 40 hours 30 seconds 30 minutes tegun ngbo di okeji aka de bara lojiji inu to tun di pe oso to kere la ba tun bo oso ni 11 and a half hours to ase be aye oni orun ati gbe aye san lala ni o mo se so me de yan nu ojo to ba wa yi be nkan burukuru ko ni o wa se le to we da change lojiji ba wa lo nu lairo ti tele olorun yi se be fun a afar fa ya tatabu ala dalika mafasidun adhimatun awon ibaje to tobi ni o sele nu e ti o tele loju ese to be waye be li'anna nasa sayanqalubuna min harrim musajjin ila bardin mulimin to ko ma edere o kan dede ko inu oru to lagbara gidigan te yan gbadun are papa a ka ko nu oru lojiji le kan na loni ta wa nu re a ka bo sinu otutu ton mun ni adani gba ni jo keji lojiji fi khilali arba wa 20 sa la ni 24 hours what that change lojiji nko dojuru ba won gugu ani ka lo bo lo se change weather ta ba fe ku nu bo sinu oye e wo jo kokko mo sele a ka ma fili pe oye mu lale ka to sun ta tegun ton fe ategun o fe mo oye dani oye ti fe bere oru atele o kan fe si ala die fe oro awa ngo ba di laro ta di ti oye ani oye kankan iye le wa be fose meji ngba to yo ba de si kurukuru kokko de ti kurukuru o ma gba oju ona ti oko o ma tana le e ma tan realize le ni ke ma ba ko lu ayin lori titi losanga leyin re ta tin pa ju de bayi oye atele oye kokko be die yo da bi gba tan ba yan sire die yo keta die yo ke ngba do se tin bo yo de oruka ko mo ka ko si osi o da de to bo sinu omi Olorun ni agbara apo ti fi se kan o si se pelu eto ni koni koni aba apa yo amu wa die afani wa adala shakka anna mudhirrun bil abdan wan nabatat wal jawi walakin azza wa jal yulijuhu ala tanzimin muwafiqin lil hikmati tamama afani ko lo mu wa lojiji ko se beji me pe yo ko ina ba ara omo ede ni egba ama eniyan to ni agbara awon ta ri soju ta won na jo ta jo ngbe laye won omo eniyan to ni agbara awon nkan oko won omo eniyan to ni agbara pe lojiji won kan ko nu jo si bo sinu enu to mo gangan ti o wa die die ah ina o de gidigbiri toro ba fe dojo du e bi si man da du e kan ro loni o le dijo keni kimi o to ro yo ma mu orun wa ti o ti ma wa laarin meji re tawon irugbin gan o ti ma mo pe erun fe bere bawo yen na se ma perun fe bere tori pe owo won o ti ma deku die die e waiting green dada tele won ti ma fe change won o ti ma ni feeling pe weather fe change ba na se ni feeling re tolorun ba fun ni ru emi ta ni ni won o ti ma ma die die ni amamu wa ojo ojo kan de yi pa lojiji le kan na yo ko ni abamu edenia sugbon olorun ba balagba ba to gbangbe yi o ra mu yi pada wa die die pelu eto to se dede ma peripiri lodon re pe o se pelu ima ti oye nla ni o wala ahada yastati an ya fala ada abadan ma ma baraga min al quwwa ko si en kan leyin olohun to le se bolohun se nse bo tun ko to lagbara to ko se to le se olohun ni wa tarzuku man tashahu bi ghayri hisabi wala balo man sa risk fe en to ba fe life siro si ye pe to oti man tashau min fadlika bi ghairi muhasabatin la dalika
wo lo fun eni to ba fe nu olare ori re arisike re ti o po gba ti o ni nisoro ti o ni lala olo ni wallahu ninu aya tin wi do ifu de man yasha ibina lo wa olo ni mi olo ni mo man sadi pele ore fe ti n ba fe wallahu wasiun alim imi olo ba lo ba to gbaye ni gbogbo nkan alimun obun mimo nu sa tun ba ko aya 261 ta ke koja lesin inu e laaya n wa ta fi seri aya yi ele ni tafsiru die ta won afa wa se fun aya ti abatayin abo si aya to tele la yattakhidhul mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minina wa man yaf'al dhalika falaysa min allahi fi shay'in illa an tattaqu minhum tuqah wa yuhadhdhirukum allahu nafsahu wa ila allahi al-masir allahu la yattakhidhul mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minin allahu ni awon mu'minin ogboro mu kafir lore ayo kan fi awon mu'minin egbe won le kan ma fi sori ayo won e gboro sibe la nahiyanu tori ele fun film dori to tele ni jazemo bo je pe ari keso nbe tori ti ko sakine kalida bobo ki so kon meji mado ti awon ni olorin wa man ya fal dalika falisa min allahi fi shay olorin ni keni to ba si be nu yin o nto ko je nkan kan lodo olorun ko ni pe kan lodo olorun to afi mumine tin fi ke felisi ko ri osun ore ayo illa anta taqulu minhum tuqa olo ni aya fi to pe ba ni ipaya kan iberu pe bi te yan gbe abi bi te yan wa abenu se to wa ise yen je mo pe arin won lo wa arin keferi ipaya won o wa je ka lore sugbon ko ni jore mu lenu emi a lore won pe lagbaja lore mo soro e loju e o a lore imure ni o ni je ta ba ti wa na paya laarin ewu won so aje pa soju ore etura ka nbe olorun ni waju hadirukumullahu nafsa olorun le bi olorun ba kiro ara mi fun yin mo kilo fun yin para mi e so ra fun yin se tin fe o wa illa lahi al-masir olorun de mi olorun le se di pada si odo mi ni nbo gbogbo dan se di bo lodo mi o awa afa wa ni bolon waju hadirukumullahu nafsa tolorun lohun mo kilo ara mi fun yin aro bi nafsi datu hunu n to pale pelu nafsi tin memeun datu eni ara re gangan ni so e sora fun mi o mo kiro ara mi fun yi o walesa nafsu sifata kasari sifat ke se nafsu to jedo yin kan nu awon iroyin ta le fi ro yin olon lele ara re gangan ni datu re ni o o yato si samo igboran re elimu ima re alqudra ikapa ni re on ko lele fa nafsu yani abdat nafsu ti men bi papara e ni so e sora fun mi o wa yuhadhirukum allahu nafsa yani dhata wa kalimatu nafs asab min kalimati dhat ka lo nafsu on lo da ju lo nu ede la ju ka lo dhatu lo nafsu da ju dhatu lo nu ede la rubawa walakin sha'bina nas itlaqu dhat duna itlaqu nafs ama to gbaju la ni awon yan dhatu la man saba lo dhatu rahman ebi ti le yoba wa ni sati rahman dhatu rahmanu de ko ka so pe nafs ka lo nafsu e walakin al asal arabi an nafs en to je ipile nu ede laruba wa ti la ba ma nlo an nafsu ni kisi dhat nafsu ni lo wa lo fai ti ba se pe a ba mo pe dhatu ni nafsu to je adabu menu qurani like nafsu yen adabu lo tumo si sugbon tele dhatu ni ya hadirukum allahu nafsahu olohun ki lo are e fun yin pe e sora fun yen pe e ma se won e ma se nton ofe nton wi fun ni e se ituma re nu o ya aya mi yawma tajiru kullu nafsin ma amilat min khairin muhdara wa ma amilat min su tawaddu law anna baynaha wa baynahu amadan ba'ida wa yu'adhdhirukumullahu nafsa wallahu
raufun bil ibad. Aya to ni tafsiru lodo wa onake suba aya meji nbe laarin re ti baba o si tafsiru fun won ko keke awon aya mejeji won ara tu a bo sibi to ni tafsiru oya kuni in tukhfu ma fi anfusikum aw tubdu ya'lamuhu Allah oro ni re abi san so faraye te ba ti pa ma nti nbe nu emi yin te so ta aw tubdu abi sa fi han re wi ta ya'lamuhu Allah oro ni mo mo gugu e nti lo pe so fun mi nu mo mo nti nbe le mi mo mo nte fi han ta oya wa ya'lamu ma bis samawati wa ma fil ard oro ni mo mo gugu nti nbe gugu sama mo mo nti nbe gugu le ko si nti ma nbe wallahu ala kulli shay'in qadir ala bayr to soro to ni qur'ani yi o ni ona bo ni kapa lori gbogbo nkan ko si to ni kapa ni lori oya yawma tajiru kullu nafsin ma amilat min khairin muhda sire na lokan no oto olorun ni ojo ti gbogbo e da ko kan emi ko kan yo ri n to se ni sere nwaju e bayi muhdarrun iṣẹ́rẹ́ ó dúró ti báyìí ni tí ẹ bá sí dáadáa ẹ rí njọ́ ọ̀dàjọ́ kọ́ á parí sórí dáadáa o ọ̀yá wàmọ̀ àmì láti mú sùn ọlọ́run àti gbogbo ohun tó ṣe láì dáa báwọ̀ jùlọ àmà báyìí náà àwọ̀ báyìí náà ọmọdé báyìí dáa ọlọ́run mẹ́ẹ̀dẹ́ yẹn ọmọ anífẹ̀ẹ́ sí ẹ̀mí kọ̀ọ̀kan ọmọ anífẹ̀ẹ́ sí pẹ́pẹ́ láàárọ̀ àti iṣẹ́ tí wọ́n gbé síwájú yìí kí àmọ̀dá báyìí dáa wà láàrin àwọn distance tó jìnnà sí àwọn ẹgbẹ́ àwọn kìíní ikú tó sí mi ẹ bá kà sí mi lórúkọ mi mo ṣe ẹgbẹ́ jẹ́nsú tó sí mi ìfẹ́ rí tí ò ṣe é ṣe wájú ẹ̀ tí wọ́n gbé sínú. wàyí hadiru kúmù lọ́wọ́ nafsa ọ̀nà tó padà orí ẹ̀ ọlọ́run mo ń kìlọ̀ fún ipa ara mi nafsa ilé ilé jẹ́ ìkọ́bọ̀ ẹ̀ torí pé o ti sọ̀rọ̀ ṣẹlẹ̀ àtẹ̀sẹ́hun ìyá ni ó túmọ̀ sí ẹ sọ̀rọ̀ fún ìyá mi ẹ mọ̀ sí tí ń fẹ́ nù. wàlọ́wọ́ tó kọ́ lànà wa ni fi sọ pé nǹkan bẹ́ẹ̀ ọ̀sẹ̀lẹ̀ ń jẹ́ ọ̀dàjọ́ nígbà tá à ń bẹ láàyè lọ lálàáfíà ara tá a lè ṣiṣẹ́ eré tá a lè dáwọ́ ń bí ẹ̀sẹ̀ tá a tún bá ń ta ṣe kọjá mo fẹ́ràn yín o mo lànà yín lójú o ẹ fẹ́ jìyà o n tẹ́ ẹ bá ṣe ń dáadáa ẹ bá wá jù mí o n tẹ́ ẹ bá ṣe láì dá a kò tì í jẹ́ ọ̀dàjọ́ o kò lè yà yín o ẹ̀yìn rẹ̀ jọ ń lọ o àti nu sáré ni ó ti tẹ̀lé a tá a dé alùkì àmọ́ lọ́dọ̀ ọlọ́run gangan fún rẹ̀ ọlọ́run wà má àmì láti mi ń so in bí tẹ̀síìrù ti bẹ̀rẹ̀ nu yakun muhdarrun na aidha in ta se dada yo wa legbe abai won ko si waju wa bo ta se dada won ko ti wa bai njo dajo mejeji lolorun so ko pe yo do ti a tawadu la anna law anna baina wa baina amadan baida emi ko ko ma nife si pe ki ona to jina sa won ko wa laaru ati se se tan ko ti oyin lati je se eyan so pe ko jina so ni e ko da ko je pe kini ko to si mi dada re yo fe ko wa legbe won bẹẹsi méjèèjì la sepọ láyé yóò dúró tí a ní àfààní fanaalam fidalikaliyom àfààní fatalamu ni o fidalikaliyom kúlù nẹfsìn ma ahadọrati mi xɔdi ọsàrẹ gbogbo ẹmi kọọkan yọọ ma njọ tà ń sọ ìjọ ọdajọ ntò ń ṣe ní dáadáa tí ó bá lọdọ lọ ntò ṣe láyé dá tí ó bá lọdọ lọ fiduniya nahalamu ma naamal mi xɛri wọn sàrẹ àfààní ilé ayé tá a wà nù rẹ a máa ń mọ n ta ṣe bọ́bá dá àwa gan a máa mọ tá a bá ṣe ṣe ọ̀dà a máa mọ àfọ̀ ni ṣùgbọ́n lákín sùrì àná mọ ná ń sa kì í wá pẹ́ ta ṣe nǹkan tá a máa ń gbà ìpa ṣe kì í pẹ́ pẹ́ àpá ta fi gbà ìpa ti ṣe nà sí na ṣe alikẹ̀tìrọ̀ lámìnà tọ́hát wà lámìnà màá sí ìtọ́pọ̀ rẹpẹtẹ ni ta máa ń gbàgbé nù ń ta ṣe bóyá ṣe eré ni o àbẹ́ṣẹ̀ ni o àyẹ̀mọ́dé àìmọye àìdá ta sí ta ti gbàgbé yorùbá ní tẹni tó bá ṣubá gbàgbé ẹni tó kò ní gbàgbé àwọn ò ti gbàgbé àìmọye mi ọmọ táwọn náà kó ta ti gbàgbé ọjọ́ ò tí ì jìnnà lèèyàn gbàgbé a ti gbàgbé tipẹ́tipẹ́ ọmọ tí èèyàn kó gbẹ rẹ̀ rí gan yóò tún máa gbọ́wọ́ ẹ̀sẹ̀ sẹ́ni tó kó gbẹ rí ọmọ tí wọ́n pàrí yóò tún máa gẹ̀ẹ́sẹ̀ sí ìyàwóyà tọ́pọ̀n rí yá ọdún méjì tó ti bí àrí mọ́ èmi tí mo pọ̀ dágbàre èmi lọ ní ọ ẹ̀sẹ̀ sí o forí kọ́rọ̀ ni tó pọ̀ mọ́ bù ni
gbogbo n te yan se laye ni dada ta ida ki pe ta fi gbagbe amara lo alu ki ama wo ko ti abayi walaki hada lanje daba suda kama na sayna sinahu afani sugban ta wa ba se gbagbe on ko ni ja sasan lodo olorun ko ni lo wo ku ojo abayi njo dajo ni bali wallahu wa baqin afa lo ba se nu pa won ti gbagbe ba na se gbagbe olorun ba ti n be gbere ni fa ida kana yawmal qiyama ta di jo dajo ohudhi rotihu anta rarau adortahu anta bi ikrorika la nafsika bi annaka amiltahu iwo gangan fura re o jewo o ka won ojo olorun iwo lo se kini lo to mo ma bi olikisi wo lo se o ro pe to to emi mo se ah ko ni ebeji nu eyan lo se won iwe paro mo yan amoro buka bi dolami ni labi olorun sa bi send body nta ba se la gba won ojo e eyan je ko nu se tori e lo so pe alimat nafsum ma ahdarat nu so to atakwir ida shamsu kubwirat almat nafsum ma ahdarat olorun gbogbo emi kokan ni o mo ton ti waju dodon ti o ba lodon jo dajo asafun gbogbo emi kokan oni o mo oruka ko ri waju olorun benu so to takwir sura 81 quran nu aya 14 ibi tafsir eleyan mi to duro sinu oya aya mi ya ki aya mi qul in kuntum tuhibbuna allaha fattabi'uni يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم تو الله بني ني قل ري النبي صلى الله عليه وسلم سوف وراي تبا مبل ان تو فين الله قل ان كنتم تحبون الله تبي تو طلب فين الله ابا مبل ان تو فين الله فتبعوني اتلمي jọba ẹ̀mbàdàn orí sunna nù kùránì ló ti rí ojú ọ̀nà àríwá sa ni ọ̀tọ̀ tẹ̀lé sunna àríwá ọ̀sàlám fatabi ọ̀ọ́ni ẹ máa tẹ̀lé mi tọ̀rí ikú rẹ̀ ní jẹ́ sunna àsunna àtọ̀rí ikú wà ná àádá sírọ́ọ̀tì àsírọ́ọ̀tù tọ̀rí ikú àsẹ̀bílù tọ̀rí ikú àtọ̀rí ikú àsẹ̀bílù àsírọ́ọ̀tù nkankaná ni mo tara di fásitì àwọn èdè ojú ọ̀nà rẹ̀ ní ẹ̀tọ̀ tẹ́ ẹ bá ti lè tẹ̀lé sunna àríwá ọ̀sàlám ẹ bá ti lè tẹ̀lé mi yo habibi kumo Allah Allah fe ran yin e ma wa fe Olorun ko tele suna mi osa Olorun fe ran re wa ya gi la kun du ba Olorun ba o furi awon ese yin jin te ba tin tele wallahu ghafurur rahim Olorun ba lo ba la furi jobo de ke hadi aya tu sama ayatu mihna lo da won ni mimo won la aya idanwo re aya to ni se ne o faraye e al-imtihan aithu daha qawmu mahabbata allahi ta'ala yen pe aya ta fi se dewo fun yan to pa won kan so pa won fe ran olorun fe ran olorun fa ansallallahu adil aya olorun so aya kale e ba fe ran mi ko te la nabi muhammad sallallahu alaihi wasallam etale fa man daha mahabbata allahi ta'ala nadharna fi amalihi e ba lo fe ran olorun a wa wo se re wo se nse re fàyín kánà mú tábí án lè rọ̀sùlẹ̀ ọ̀sọ́làm tẹ́pẹ́ ní tí ń tẹ̀lé ánibí sọ́lá ọ̀sán níbi iṣẹ́ rẹ̀ ni fọwọ́ sọ́ọ̀dìkùn olódodo ni ọ̀fẹ́ràn ọlọ́ọ̀lọ́hún fẹ́ràn ẹ̀ wọ̀nyílá fọwọ́ kádìbù tí ọba mẹ́tẹ̀ lánà ìyọ̀sán ẹ̀mọ̀ púpùrọ̀ ni òkúrọ̀ ni ó ayà ìdánwò rè tí ó fi hàn pèsè tòótọ́ yẹn fẹ́ràn ọlọ́hún ẹ̀ má fẹ́ràn ọlọ́ fakula makana le insano atba li rasul sallam kana haba ila la be ba si je olute la nabi muhammad santo be lo si je to lon feran to be ba si tela nabi to lorun si feran yan to fa wa jalla wa ala wa dun wa huwa aidun mududun olo ti ba ti ga se ti e ma feran en twante la nabi sallam ala se ko kana o tun ni mududu en ta na gboro feran ana yuhibu wa yuhab ìṣe ìpọ́lọ̀ máa ń fẹ́ náà àwọn tó bá tẹ̀lé adébí ọ̀sọ́làm báwa náà sí máa ń fẹ́ náà ọlọ́run náà ìmọ̀ ń fẹ́ náà àwọn èèyàn ká báwa náà sí máa ń fẹ́ náà tiẹ̀ subhanahu wa ta'ala ọlọ́ọ̀bá tí wọ́n ti ga ṣe tiẹ̀ al-amalu nbẹ̀dà wa yuhibbul amil al-amal wa yuhibbul amilin ọlọ́ọ̀ máa ń fẹ́ náà àwọn aṣẹ́
en ba fi sise ri olorun fe na se to seun yo to a fe na amilina won to sise un en ba se dada olorun fe na seun yo fe na en to se ko ni fe na se nikan komo fe na en to se yo fe na en se yo fe na en to se wa yuhibu al ashkhas olorun ma fe na won personalities individuals awen ni kokan la ni eda re yo fe na won ya ni anna mahabbata allahi qad tata'allaqu bi shakhsin mu'ayyan itu man ta wi ni pe ife olo ama so me da kanada yan ri na ni opo eyan mithu qouli rasuli alayhi salatu wassalam fi yawm khaybar ye bi ro ta mi san so lojo khaybar khaybar kan gba pe khaybar ni saudi arabia bi ta won yahudi ko lo ngba ti olo nle ko madina o anu yo san la o ti yanna arroyata gadan rojulan yuhibbu allah wa rasula wa yuhibbu allah wa rasuluhu anu yo san fun enikan la se ilola en fun enikan la se ayi lola ni khaybar nu en ti fun yuhibbu allah wa rasula o n to feran olohun feran ojise wa yuhibbu allah wa rasuluhu olohun si feran na ojise na feran re sallallahu alaihi wasallam فبات الناس ثم غدوا الى رسول الله صلى الله عليه وسلم كلهم awon yen lo so lare ejo yen to pade loke di esi le ni toruko ko nje na pe ko si je pe oni o gbe ase na fun lola ni khaybaru yi en bo di laaro gbogbo won ji wa sodo adebi sallallahu alaihi wasallam gbogbo won yaju an yu ta'a faqal to ka ko la gbere pe yo fun la se awon yo gbe ase awon fun yo gbe ase awon fun ali bin aina ali ibn abi talib ali bin ibn ali yo ma abi talib wa ngba ti o jani ori ala ni qalu yastaqi aynahu aynahi woni oju mejeji njo lenu ko ri na dada fadaha bihi ali san ne lo pe wa fun mi fa otia o ba gbe ju ajo anu yo so un re fa ba so ko fi aynahi ali san ba tuto si bi eyin ju re fabariha ka alam yakun bi waja'un fil hal loju ese loju san bigba tin kan se ri loju ese ni bigba tin kan se ri suma ato roya arbe solo sa ba gbase afun gba wa qala anfud ala rislik ata tanzila bi sahatihim arbe san ni rahman lo pele pele te de bi ile to wa laarin meji bi ta muslimi wa àtàwọn kẹfẹ̀rẹ̀ tí wọ́n kojú ara wọn tí èdè bí wájú sáré wọn súnmọ́dọ̀ ohun ìlàlẹ̀ islam nígbà bá lọ́dọ̀ wọn wàá pè wọ́n sí pé ẹgbẹ́ islam ìjà lásánkọ́ ni tiwa ẹgbẹ́ ẹ̀sìn gan lọ̀gá ń tà ń fẹ́ ẹ di mùsùlùmí ti yìn àdìsí ń kojú báyìí lọ wọn dá dúró ni o wọn ni ká lọ kà ń tó kù rẹ̀ nù sahih muslim àdìsí 2405 nù nasai fìlẹ̀ kóbìrọ̀ nasai hadith 8406 ibn hibban kalo kan hadith 6934 ati bebe lo ay bebe lo wa shahiduha wa shahidu qulu taala kila to be hadith wa oloro ti anbiya sanso anbi ni sallallahu alaihi wasallam oni yuhibbu allah wa rasula wa yuhibbu allah wa rasulu enzi ma gba se afun yin o fenu olohun fenu ojise sallallahu alaihi wasallam olohun ba fenu ojise na fenu sallallahu alaihi wasallam fa'ada athbata an la yuh